kòkòrò tó ń jẹ̀fọ́. Lára ẹ̀fọ́ ló wà. Ẹ jẹ́ bá mi ṣí ààrẹ̀. Ẹ jẹ́ apin káàkiri. Kó lè bàá dọ́dọ̀ àwọn tí ọ̀mọ̀ tí mo ọ̀rọ̀ yìí. Orúkọ mi ni Gbẹ̀ngà Ìwálóyè Oyèládé, ọmọ àsìkò láyé. Nigeria, yesterday and today, written by Gbẹ̀ngà Oyèládé, the 120 pages book chronicles Nigeria's past political experiences, juxtaposes it with the present, with suggestions regarding tomorrow. Nigeria lana ati loni latowo Gbẹ̀ngà Ìwálóyè Oyèládé, iwe ti abala iwe inu re je ogofa e to da lori akosile iriri oselu Nigeria tana ta fi si afiwe on ton sele lagbo oselu loni ati awon ona abayo si idojuko papa fa awon ran to nbo e ka bo sile Yoruba ohun ta ma gbe yewo loni ni kòkòrò tí ń jẹ̀fọ́ lára ẹ̀fọ́ ló wà àmì àmà sọ pé ìdí ẹ̀fọ́ ló wà àmì sì tún máa ń sọ pé lábẹ́ ẹ̀fọ́ ló wà ń tó wù ká pé ìtumọ̀ kankan náà ni oríṣiríṣi ẹ̀fọ́ ló wà ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ẹ̀fọ́ yánrin ẹ̀fọ́ sọkọtọ yọkọtọ ẹ̀fọ́ àdáyébá ẹ̀fọ́ ebòlò ẹ̀fọ́ gbàgbá ẹ̀fọ́ ewúro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n máa ń gbin àwọn ẹ̀fọ́ mi àwọn ẹ̀fọ́ mi sì rí wọ́n máa ń lalẹ̀ wù ni ẹ̀fọ́ ríro da lára gan o ìwọ tí ì bá jẹ tẹ́lẹ̀ wọ́n jẹ báyìí. Ibi tí mò ń lọ rèé nígbà tá a débi ẹ̀fọ́ lóko la wá rí pé ẹ̀fọ́ yóò jí pépé tó nígbà tá a wò fín a rí pé kòkòrò kan ń dà láàmú àfìgbà tá a bá mú kòkòrò náà kú ò ní àlàáfíà ò tó dé bá ẹ̀fọ́ yìí. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí nínú ẹwà èdè Yorùbá bóyá a rí ẹnìkan tó ní ìṣòro tí ń jà lógun nígbà tí wọ́n lọ wádìí ẹ̀ wò wọ́n jẹ́ kó yí ẹni tó gún jà náà pé kòkòrò tí ń jẹ̀fọ́ lára ẹ̀fọ́ ló wà ìyẹn ni pé ẹnìkan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ń finá mọ lápé ẹnìkan ni kí ni ìtumọ̀ finá mọ lápé nígbà tá a wà lóko tá a bá fẹ́ dẹ̀ sòkété a kọ̀kọ́ wa gbogbo ojúṣe tí òkété ti le fò yọ a ti dipa a wà kó iná jọ sójú sà tí èéfín rẹ̀ ó sì ṣe sùsùsù dáadáa láwa lọ gé ìmọ̀ ọpẹ láfẹsẹ̀ láńbébé tàbí abẹ̀bẹ̀ láàmà fi fọ́ èéfín yìí ó sì máa wọnú sà lọ tí ó fi lọ fín òkété pa sínú sà láàbà késù kòkò iyẹ́ dé pẹ̀lú ọbẹ̀ ẹgẹ́. Ohun tí mo fẹ́ mú jáde rèé ẹni tó súnmọ́ ní fogún jà ọ́ iwọ́ sì rèé o ti finú wénú o ti jẹ́wọ́ àwọn àgbàlagbà máa ń sọ pé ẹbí tí o pé ra bẹ́ẹ̀ ni ẹbí tí o lè pé ra tó bá ilé pa ejò ti lọ́wọ́ nú ni ìwọ́ tó ń gbọ́ mi báyìí tó jẹ́ pé o ti bọ́ sínú páńpẹ́ ayé látara fífi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ẹni tó súnmọ́ òbí sun ọrùn ọlọ́run ó kó ọyọ o ìwọ́ tó gbẹ́kẹ̀lé yẹn pátápátá tó ní lágbájá ò lè ṣe mí bi mo jẹ́rìí lágbájá ọyọ lọ wà máa fura o torí ìfura lòògùn àgbà ikú tó bá síbìlà lórí ẹni òwe ní ń pa fún ni ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ó máa kó ọyọ o nínú ewu gbogbo ẹ má gbàgbé pé àsìkò láyé àsìkò ní gbogbo nǹkan gẹ́gẹ́ bí orúkọ bàbá mi má kànjú dúró dàsìkò rẹ wà á sì máa gbóhun rere ṣe nínú ọ̀fọ̀kànbalẹ̀ àyà títí ìgbà mẹ́ta tún pàdé ire o.